so me the woli yi. Then mo fe get the woli mi. Bo sa e jo ta e so pe lojo gan mo wo tori pe o ma n saba godun o to wa da won. Da won ni mo wo. Awon ni. Agbaja ni awon ni. Daddy. O da pe gba mi gbo. Tonda! Daddy little motoka. Ooh. Mo motoka me. Daddy, bo se wa yen. Bo boya won be fun yin another version ni. Daddy, won wa creative. Eyin eja, eyin olori. O wa creative. E ran ta orin kan ta ji ko wa. Daddy, e fun fe bi won me boya ran ti. Toko yi. No do. Eyin le ko, e ti gba de ni. Lagbaja ati tamedu. Okay. Iwo lajaja, omo lajaja, omo tamedu. O wa mi wa. Mama gbadura fun e. Ege bi woli e. Mi o gbowo lawe o. Mi o je dobi. Ohun to ba ni ko ma fun mi. Mama fa yoda. Ogo e oni wo mi. Lajaja ogo e oni wo mi. Ha! Yay! Yay!
Olorun ma je inu mi di. Atami won pe kele odun mi ka mo we. Ka mo we.